A kí yín káàbọ̀ sí ọ̀rọ̀ àti àdúrà Másọkúnmọ́ tí ẹ̀ ń gbọ́ láti orí òkè Másọkúnmọ́ Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá ti ṣetán láti kọ́ wa ní ọ̀rọ̀ náà. Ẹ kú etígbọ̀. Welcome to Másọkúnmọ́ Word and Prayer Message, reaching you from Másọkúnmọ́ Prayer Mountain, Ògìjò. Brother B.A. Ọlọ́runtọ́lá is ready to teach us the word. Happy listening. Táàyè bá wà ẹ ṣe àmì. Jóábù ló fi Ùráyà síbi tí ikú á ti pa, yes or no? Ìwé Sámúẹ́lì kejì chapter 11 verse 17. Mo kéde ẹ̀, ẹni tó mọ̀ ẹ́ tó máa padà sí ẹ láyé láti òní lọ lórúkọ Jésù ẹ mọ́ pín níyà. Àmín. Mò ń kà láti inú ìwé òwe orí ìkejìléníogún ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n rẹ̀. Ìwọ rí ènìyàn tí ó fi àìsímẹ́lẹ́ ṣe iṣẹ́ rẹ̀, òun ó dúró níwájú àwọn ọba, òun kì yóò dúró níwájú àwọn ènìyàn lásán. I'm reading from the book of Proverbs, chapter 22, verse 29, that says thou a man diligent in his business, he shall stand before kings, he shall not stand before men. Ẹsẹ̀ Bíbélì tí a kà yìí ni a ti ń ṣiṣẹ́ ìránṣẹ́ bọ̀ ní kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Másọkúnmọ́ yìí, eléyìí tí àkórí ẹ̀ jẹ́ iṣẹ́ tí kò work. Sérèsì 12 ní iṣẹ́ ìránṣẹ́ kan báyìí. From this verse is how we are teaching ourselves on the topic that says the work does not bring the expected result, and this is series 12 of it. Case study wa níbí ni àwọn onígbàgbọ́ tí kò dàgbà nígbà tí a ó ti ara tiwọn kọ́ ẹ̀kọ́ láti ní ìwé Hébérù orí 5 ẹsẹ̀ 11 rẹ̀. Now our case study here is the brethren, or we can say the Christians that are not developing or that are not progressing, and I'm going to learn from them from the book of Hebrews chapter 5 verse 12 from it. Nǹkan kẹwàá tí he that sent me, Ọlọ́run Másọkúnmọ́, Ọlọ́run 17, 18, 19 ẹni tí àkọ́ tí kọ́ ni amọ̀kùn tẹ́nikẹ́ni ò mọ̀ tó sọ fún mi pé ó tún lè ṣe okùnfà kí iṣẹ́ má wọ́ọ̀kì ni pé nígbà tí ènìyàn bá kọ̀ láti gbé ìgbésẹ̀ tuntun láti ṣe nǹkan tuntun lórí iṣẹ́. Another thing, which is the third thing that the Lord has taught me now, to let you know that what can cause someone's work to not bring the expected result or not to work at all, is that when somebody is not ready or prepared to take a new step concerning a new thing, concerning his work or business. English àbí sọ pé if you want people to mind you, develop your mind. Bí ènìyàn bá fẹ́ ṣá tí ènìyàn ò fẹ́ di ẹni tẹ́ pé wọ́n ó pàtì tí ó di ẹni àná lójú àwọn tó ń ba nọ́mbàrà tó ń gbéṣẹ́ fún tí wọ́n jọ ń pàdé tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ iṣẹ́, àfi kí onítọ̀hún ó gbé ìgbésẹ̀ ohun tuntun ohun ọ̀tun lórí iṣẹ́ rẹ̀. Now, if someone who has been working did not want to lose that work, or did not want people even to lose that work, or did not want to continue to progress, then you need to do certain things, and that one of that thing is to make sure that to take a new step that you make that one to progress, to do a new thing concerning that work. Lọ́dọ̀ àwọn tí wọ́n ti ṣáájú tẹ́wọ́ gba iṣẹ́ tí ẹni ń ṣe, tí wọ́n ti kọ́ sọ pé iṣẹ́ yìí wọ́n yàn láàyò, bí ẹni náà ò bá fẹ́ di ẹni ìkọ̀sílẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn kan náà bẹ́ẹ̀, dandan ni kí ẹ̀yin èmi àwa àwọn kí á gbé ìgbésẹ̀ láti wá ẹ̀kọ́ tó máa sọ ní onímọ̀ ọ̀tún amóhun tuntun wọnú iṣẹ́ wa lójoojúmọ́. Now, that is for those that have received the work, or those that have been maybe your customer, or those that have been patronizing you, or those people that have been knowing you that this is what you are doing. Then you yourself that you not do that work to deteriorate, or you don't want to lose that, or then you need to even progress. You have to have more knowledge and more wisdom to back up that work so that it will bring the expected result. Àwọn tó jẹ́ case study wa yìí, Hebrews chapter 5 verse 12, àwọn yẹn jẹ́ ni tí wọ́n ń kẹ́kọ̀ọ́ àmọ́ ṣùgbọ́n ṣá wọ́n kọ̀ láti dàgbà láti tuntun láti gbé ìgbésẹ̀ ojú kan náà wà bí adágún odò. Olóbi jẹ́ pé a sọ fún ọ pé nígbà tó yẹ kí ẹ̀yin jẹ́ olùkọ́ ẹ sì wà ní ẹni tí àwọn nǹkan ń kọ́ lẹ́kọ̀ọ́ kábíyèsí Ọlọ́run. Gbogbo ẹni tíṣẹ́ ẹ̀ bá máa wọ́ọ̀kì ayé ẹni tí ó ń gba bíyọ tó ń gbọ̀ tó ń yọ gbòsí yọ lójúmọ́ tó ń ṣe nǹkan tuntun iṣẹ́ náà. And that is what is happening. That's our case study here, Hebrews 5:12, that made us to know that instead of you to have grown, but you are still, instead of you to be a teacher, you are now even a learner. And that is not decided to do because you have grown up. Instead of them to have developed, to grown up, even to be on the normal level, so that that work continue to bring years. At the end of the day, they did not do that, and that is why they are like that. So if you want to progress, you need. Àfi bí ẹni pé ara àwọn case study ló ní sí Ọlọ́run kan ìkànnà bàbá wa ní Olúwa ó ní Báíbù ọ̀dà Báíbù ọ̀dà kọ́là gan ọ̀dà kọ́là ọ̀dà oníṣẹ́ Ọlọ́run Ìlọrin ọ̀dà sùtù sí dáa mọ́ ṣùgbọ́n mẹ́ta kò ní titun lẹ́nu àdúrà kan ṣáṣáṣáṣá tó bá dé náà ìtàn tó ti sọ fún wọn níjọ́sí tí wọ́n ti gbọ́ tó ti ṣá tó ti sú wọn náà ni mo sọ fún yín pé ẹgbọ́n sórí báyìí mo sọ fún yín pé ó ti sú àwọn èèyàn níran tí a wà yìí tí àwọn ènìyàn dẹ̀ ń retí nǹkan tuntun ní gbogbo ìgbà ló jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀kọ́ sú àwọn èèyàn iṣẹ́ ò wọ́ọ̀kì lọ́dọ̀ àwọn ìjọ mọ́. Now you can see, just like this our case study here, that is also the one of the minister, and that is a minister of God. Of a truth, he had the Bible, and of truth, he had the suit, and of a truth, he also has collar. That you even want me to know that, oh, this is a minister of God. But at the end of the day, he used to repeat the same story.
the same message even to the members of the church, to the say, you remember I've told you so story, remember I've told you so the same prayer point. And these are the people that make this to be members had to fed up, because they believe that this time around people need new things at all times. Ìwé Aláwòye sọ pé bí labalábá sí lọ aṣọ àrà míì ní gbédé níran tí a wà yìí, tenet of faith, ohun tí ìjọ gbàgbọ́ ó lè má yí padà. Ohun tí a gbàgbọ́ nínú ìjọ Ọlọ́run, orúkọ denomination yóò bó jẹ́ pé orúkọ denomination kọ̀ọ̀kan Ọlọ́run, àwọn tí a rà padà, àwọn tí a gbàrà Jésù padà bọ̀ wá láti wá kó lọ. Tenet of faith lè má yí padà, ṣùgbọ́n ọ̀nà tí à ń gbà ọ̀rọ̀ Ọlọ́run la fẹ́ wàásù ẹ̀ yìí o, àdúrà la fẹ́ ṣe yìí o, ètò kan ni o, a lè gba ọ̀nà tuntun láti ṣe nǹkan kan náà, a jẹ́ tuntun lójú àwọn ènìyàn. Yes or no, capital yes, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ o. Conventional pattern ní àwọn bòmí lónìí, bó tọ́lá ti kọ́ sí ó ń bẹ nísìnyí o, ìwàásù kan iná ní nílé ọlọ́mọ, tọ́ ọmọ rẹ 22:6 ìwé òwe wọ́n ti mọ̀ lórí kẹ́ tó bẹ̀rẹ̀ wọ́n ti bá yín parí ẹ̀. Orin kan náà lẹ́gbọ́, ṣé orin afọpẹ́ fọlọ́run, ṣé orin ọmọ lórin yìí nìkan ni, ṣé kò sórí mi tán lè kọ́lé lọ́mọ mi ni, àbí torí pé ó ti sọ pé Ọlọ́run bàbá ọmọ, torí pé bàbá ọmọ wà ń bẹ̀. Ẹ wo gbogbo iṣẹ́ tó máa work á jẹ́ iṣẹ́ tí ẹni tó ń ṣe yẹn tó ń gbé ìgbésẹ̀ tuntun lórí ẹ̀. For every word that you bring the expected result, for every word that you continue to bring yes, then you need to take a new pattern. You need to bring new things. It is very confessional now, because at our start now, even if you want to do naming ceremony, people like to sing that song. No, we give glory unto God. For God is there any other song again that is even to be able to be completed with that song? Or the people that want to say, oh, any song that is referred to Father, Father's Son, and the Holy Spirit, that's the only one that we sing. No, there are other things. So if you want your work to bring the expected result and bring yes, make sure you adapt to the different pattern that bring new things. Ìwé Aláwòye mi sọ pé bó ti wà ní lèkì ló wà ní gbangba nínú iṣẹ́ ti ẹ̀mí. Àwọn míì à mínísítà báyìí ẹ ó pé kó má tàn kó má lọ bẹ́ẹ̀, torí pé wọ́n ń gba nǹkan kan náà sọ, kò sí prayer titun, à ń refine ní prayer ní yes or no, capital yes, message tí ò sí ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀nà tó ń gbàgbé kalẹ̀ tó ń ṣàlàyé ẹ̀ fún wa tá à ń sọ nìyẹn o. Bó ti wà ní lèkì ló wà ní gbangba nínú iṣẹ́ ti ara. Oníṣẹ́ ara tó bá jókòó ti àgbọ̀nrín èṣù tó fẹ́ jẹ lọ́bẹ̀, wọ́n ti tẹ̀yìn gbèrú, á pàdánù kọ́sítọ́mà, wọn ò ní tẹ́wọ́ gbà mọ́, á di pé wọ́n wá gbà kan wà máa rò pé ogun ṣógun àjẹ́ ogun mẹ́rin ni, kò ní mọ̀ pé ogun kíkọ̀ láti gbé ìgbésẹ̀ láti ṣe nǹkan tuntun tí ayé ń fẹ́ ni. Now I know this for sure. There are some people who ministers of God, they like conventional things, and that's why they will continue to repeat the same thing, and that is why people do not want to like. So if you want to move forward, you want to new things as a minister of God, you need to create and invest in new things that no longer have repeat new things, so that people will continue to enjoy it. You not repeat the conventional thing. And if it is just the conventional work, also it's physical work that you are going to do. If you want to rely on what you have known 2 years, 3 years ago, no, the people that have known that are current will be able to get ahead of you. Àwọn tó ní sí ara kan tí wọ́n mọ̀ pé we are in competition world, pé ayé ìdíje la wà yìí, àwọn lórogún, àwọn lẹ́rìí pé wọ́n ń gbé ìgbésẹ̀ tuntun, àwọn kan rí wọ́n ń polówó iṣẹ́ tó ń ṣe, ọjà tó ń tà, àwọn kan ò ṣe, àwọn kan lè rí wọ́n tó máa yí ìpolówó padà, kì í ṣe pọ́n kó lórí ìpolówó yẹn o, bí rédíò tẹlifíṣàn lórí àbí wọ́n ṣe, wọ́n á tó rí brand, wọ́n á rí package, kódà ohun tí wọ́n ń tà tó ń ṣe nílé iṣẹ́ ọgbọ́n parí tó fi ń ṣe, wọ́n tún lè tún kàn, wọ́n tún lè ṣe báyìí. Kò sí nǹkan méjì, ojú tí Ọlọ́run fún wa yìí, ìran kì í sú ojú yìí níbi onígbàsúwè. Àwọn àtúnṣe wọn á gba ọ̀nà tuntun kó tún lè, torí pé wọ́n ti mọ̀ wọ́n ti mọ̀ pé ó rà tó ní iṣẹ́ Ọlọ́run bá dé ń sìn, gbogbo ènìyàn káwọ́ méjèèjì sókè, wọ́n ti mọ̀ pé kò sí nǹkan mi tó máa mú dé, gbogbo ènìyàn káwọ́ méjèèjì sókè, kó tó dé gan wọ́n ti ní ẹgbẹ́ káwọ́ méjì sókè ni o. Ọlọ́run wọ́n ti gẹ̀ẹ́tì àwọn tí ò gbé ìgbésẹ̀ tuntun, ẹ máa gbé ìgbésẹ̀ tuntun, àsáré àrònú. Now continue to take a brave step and a new step, so that people will be able to take a new step and be able to run the battle. You can see even the minister of God that you used to say, oh, they know that anytime he comes, you just let everybody raise your 2 hands. Everybody will have done, even if it was a violence somewhere and everything, they will know that, oh, what we used to say that all of us are going to raise 2 hands up. But here had it been as a rebrand it, there's no new prayer, there's not just, there are some people that in the Bible, there's no new prayer, but they will rebrand it. There's no new attempt of reading the Bible, or they want to minister. It's still the same thing, but they will do it in a modern way that everybody will continue to say, oh, please go on. And that is why, because he knows what is going on. And that is what you are expected to do, even at the center or the work you are doing, so that people that are current will not be able to back. English teacher sọ pé you cannot be doing a thing always and be expecting new result. It means if you are doing your best and your best is not giving you your desire, change strategy or you do something else. Ẹ jẹ́ àṣì àwọn research díẹ̀ nínú tó pọ̀ tó fẹ́ káyé òun padà. Bí iṣẹ́ ẹni bá kọ̀ láti mú yẹ̀ tí ò tẹ̀síwájú bá ti fẹ́, kí ló fẹ́ ká gbégbèsè láti ṣe nǹkan tuntun lórí ẹ̀. Number 1. Now, these are the things that you are going to do. If your work is not remaining the expected result, what are the things that you need to do? And the one, this one, number 1. Ìlànà tá à ń gbà ṣe iṣẹ́ yẹn ó lè jẹ́ òun ló fẹ́ ká yí òun padà. Ìṣiṣẹ́ ìlàyé padà o.
táwọn á rí jack of all trades master of none rárá o pé gbogbo rò ní àkúnwẹ́ tó ń ṣe rárá ìyẹn kọ́ ìlànà tá à ń gbà ṣe ó lè jẹ́ olófẹ́ ìwọ̀n àyẹ́ ni pé ọ̀nà tí à ń gbà ṣe. Now, number one is that the process you have to use to do that thing, maybe it is that what God wants to change, because that thing may be in another process. If you change it in another process, that is what God wants you to do to bring it. Ìgbà míì ó lè jẹ́ ojú òrè face tó ń ṣe sẹ́yìn ló fẹ́ ìyípadà kábíyèsí Ọlọ́run láwọn ilé ìjọsìn tó ti gbòòrò wọn ni wọ́n ń ṣe ṣẹ́yìn náà fúbi àwọn pásítọ̀ kan gbọ́ sí gbọ́gbọ́ sí kò sí nǹkan méjì ṣíṣe tuntun náà ni o torí pé wọ́n bá sọ àwọn èèyàn ní ojú náà ti di pé wọ́n ti mọ gbọ́ àṣírí wọ́n ti mọ tó àti jẹ́ tó pé tó jẹ́ pé òun gan sáré kò ní tuntun lọ́wọ́ àti ṣá àti sọ àwọn èèyàn ṣùgbọ́n gbé pásítọ̀ mi wá fún àsìkò díẹ̀ wọ́n á tún rí tún bẹ̀ ara wọn á tún jí gìrì wọ́n á rí tẹ̀síwájú kíyàn tó tún padà dé sáwọn ni wọn o ó lè jẹ́ ní àwọn ilé iṣẹ́ tara náà wọ́n á gbé mánéjà kan kó omi síbí gbélé síbí yílẹ̀ padà gbé Mr. Kinda wọ́n ti gbé sí ìbàdàn mẹ́rin ọ̀lẹ́dà ó ti wà nínú ọ́fíìsì lọ́run ó wà bí kòkó lè sẹ́yìn ó lè jẹ́ ojú ló fi àyípadà ńgbà mi. Many a times another thing that need to be changed is the face, and that is how the physical appearance or the physical change. And that is why you see there are some churches or denominations today they used to change their picture, changing of pulpit here and there, so that they know that if another pastor is in that church, he will bring new things, he will bring another thing that's different from the one that has been bringing. And so that is why it's also happening in any just the normal work also. If it's just another work again, then people will now say the manager has been transferred to another place. The manager that's in that will now bring another thing again, so that they will know where is this money that I know he has been there. So that the pastor that has been there before, they will not be, oh, this is the face that this face we have been seen every day, all times long. So that the person that is there name will bring new things. Jẹ́ bí kẹta sí ká tó súnwájú lórí pé wọ́n ti gbé orin dé àdìgbẹ́gbẹ́ ìkéde o ó lè jẹ́ ìrísí ohun tí à ń ṣe ní ìsìn yẹn la nílò ká mọ̀ pàrọ̀ ẹ̀ ó lè fi ara àwọn ilé iṣẹ́ kan pálí kátàn tí wọ́n fi ń pákéjì iṣẹ́ wọn wọ́n á tún yí padà táwọn nǹkan mi àbí ọ̀dà ilé iṣẹ́ wọn wọ́n tún ti kú pa ilé iṣẹ́ tí mò ń bọ̀ àwọ̀ ọbẹ̀ tẹ́lẹ̀ àwọ̀ òféèfé ni kí ló dé gbà náà yí padà òun náà ni ó tún lè jẹ́ tuntun sí ni o ó la fi wọ́n tún ti kún ìjọsìn wọ́n ti tún kùn wọ́n ti tún bí iṣẹ́ ìkùn gbogbo ẹ̀ náà kò sí nǹkan méjì tuntun náà ló fà á. Now, do you know that another thing that is because of the physical appearance of that church or of that even the work of that company, that's why you will see that this ministry is also named before. You see the same name, but the color has changed. Before it was green, but now it is now purple. That is why, because it may be that the physical appearance that need to be changed. And if it is a company, people will be wondering, the company I know that produces in the so company, but they have changed the brand, they have changed even the boss. Those are the things that maybe that is what is needed even to bring the expected results. English teacher mi sọ pé whenever the mind is renewed, life is transformed. Ọkàn wa iná ìkẹrin nìyẹn tó yẹ pé aládìṣẹ́ lórí ẹ̀ má fi ìdúró ẹ̀kọ́ kò síṣẹ́ yẹ̀wò téèyàn ṣe láyé tí ò ní ẹ̀kọ́ tó ní ṣe pẹ̀lú sẹ́yìn ní ọ̀nà téèyàn wà. Má dúró bó tiẹ̀ ti dé píìkì lójú ara ẹ̀ má dúró torí pé píìkì tó wà yẹn ìyá máa padà wálẹ̀ o torí pé kìí píìkì kìí tó pin ó sì ní àwọn fún àpẹẹrẹ mọ́tò mẹkáníìkì atúmọ́tò ṣe tí wọ́n fi computerize irinṣẹ́ lásìkò táwa yìí tí wọ́n fi yẹ mọ́tò nígbà tó ń gbé dé tó kàn gbé sí tó ní tó ń ṣe mọ́tò ìyàrá méje ló wà lára ẹ̀ báyìí láì àti ẹni tó lọ kó 13, 14, 17 ó kọ́kọ́ dọ̀bálẹ̀ ó fà ọkọ̀ onímọ́tò ṣòfò ó tún máa tu àwọn ọgbà ọlọ́wọ́ ayé ti yí o kéèyàn wá dúró lójú kan ẹgbórí wa onígbàjámọ̀ nìyẹn o ẹwọ́n máa clipper àgbàrin táwọn lọ́yẹn táwọn máa wá báyìí jẹ́ pé wọ́n á gbé sórí ẹ̀fẹ́ ọkọ̀ ó jẹ́ pé yẹn lẹ̀kọ́ ìpàṣẹ ṣọ́ọ̀bù lójì kú clipper ìjọsìn níbi tó ti gbé oníná jẹ́ pé ọmọ náà lọ́gọ́ wọn ti nípìn tó ti ṣáàjì ọ̀rẹ́dì wọ́n á gbé sí báyìí láàrin àsìkò díẹ̀ wọ́n ti gbé orin dé àti àdó àdé àdé. Now know this for sure because you need experience in everything you are doing and you can see that there's nowadays you need knowledge of everything you are doing. No matter that thing, don't believe that you have been on the peak. No, just believe that because if you think that you have been on the peak, you have to go there at any time. But continue to learn, continue to seek knowledge, continue to measure to add more to that thing that you have gotten. You know that you have gotten there. Because you can see some people now nowadays, even in the physical, you can see some people they believe that this is what they have. You can see those people that they are barber before. Instead of using the clipper now, they are now using something that is electrical. And they will just put it. Even there's no light, there's one that has been charged. They will just use it to use something. Even there's some people, even sewing and everything, they have it. So those people, they will know that the mechanic people now, you cannot see instead of them, they have some people that are corporate. Maybe you bring your motor, they will just put that in there. 6 or 5 people or 6 things are running this vehicle, this and this and this and that. Instead of you to now people that have been there before 2, 3 years, 5 years ago, go and bring 13, 14, go and bring 15, let me open it, let me do last, let me lose this one, whether it's this one that is costing. No, they don't need that one. Immediately they put that in, those things they will not waste time. And the moment you do it, you are. Ká tó gbọ́ ìkéde ìwọ náà máa ríṣẹ́ gbà náà méjì mẹkáníìkì tó ń fi irinṣẹ́ ìgbàlódé tó nímọ̀ tó kọ́ nípa ìfiyè mọ́tò àti èyí tó ń tú tó ń fi àkókò ṣòfò èyí tó ń lo computerized kí nínú máa ríṣẹ́ gbà ju yes or no capsize ìkéde kan wá mẹ ẹ̀jẹ̀ àgbọ̀ tó wá dé orin àti àdúrà. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí
and Seminary pé gbogbo ẹ̀yin ní ìpè Ọlọ́run tó fẹ́ yege nínú iṣẹ́ tí Ọlọ́run pè yín sí lójú Ọlọ́run àti lọ́dọ̀ ènìyàn àti ẹ̀yin tó fẹ́ ní ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run sí i fún ìgbé ayé tó wu Ọlọ́run fún ara yín àti fún ẹbí yín láti máa bọ̀ wá gba fọ́ọ̀mù ìgbaniwọlé fún sáà ìgbẹ̀kọ́ tuntun. Full time class wà, part time class wà, distance learning wà àti Nicodemus class. Èdè òyìnbó àti èdè Yorùbá la fi ń kọ́ni. 2,000 naira lówó fọ́ọ̀mù ìgbaniwọlé. Christ Matthias Bible College and Seminary Main Campus wà ní nọ́mbà 10B Masokumo Street Mainland Estate Phase 2 Ògìjò ìpínlẹ̀ Ògùn. A ní study center káàkiri. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè registrar báyìí Pastor Akínsọ́lá 08028252102 08028252102 tàbí rector sí 08032746913 08032746913 July 7th 1997 láti bẹ̀rẹ̀. Build the workers, build the church. Àyípadà búburú kò fẹ́, àyípadà o, àyípadà rere ni mo fẹ́, àyípadà o. Àyípadà búburú kò fẹ́, àyípadà o, àyípadà rere ni mo fẹ́, àyípadà o. Àyípadà búburú a ò fẹ́, àyípadà o, àyípadà rere ni mo fẹ́, àyípadà o. Káàyè bá wà ẹ ṣe àmì ẹ̀pọ̀ orúkọ Jésù. Let's shout the name of Jesus Christ. Ìwọ ẹ̀mí adágún odò. You the man that is Ìwọ the ẹ̀mí seat of tó ń destiny. fà tìkọ̀tìkọ̀ The ẹ̀mí that you to progress according to Ó July. nínú iṣẹ́ mi àti ní ayé In mi. my work, in my life, I know my work Tí to ò fàyè gba progress. nǹkan títún. That is not allowed in new thing. By fire, by thunder. Láyé mi, Get out. níṣẹ́ mi, In my gbogbo life, ẹ̀mí in my ìdágún, work. gbogbo ẹ̀mí Ah, òkúta, this gbogbo spirit ẹ̀mí of tó this kọ̀ hour. láti fàyè gba ohun tí láti láti fàyè fàyè gba gba ẹ̀kọ́, láti fàyè gba ìmọ̀, tó lè mú kí ìmọ̀ rẹ̀ sílẹ̀ fún ara rẹ̀ nínú iṣẹ́ àti ayé mi. Àìfáyà bá ìjọba jáde lórúkọ Jésù ó yá jáde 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 àìfáyà bá ìjọba ó yá jáde. Àní ìwọ ẹ̀mí tó ń kọ ìmọ̀, You in the spirit that you ìwọ ẹ̀mí tó ń sá fún knowledge. ẹ̀kọ́, ìwọ You ẹ̀mí know tó ìwọ something ẹ̀mí tó ní ẹ̀kọ́ ò mátà, ìwọ ẹ̀mí tó ní ó jẹ́ ẹ̀kọ́ kí iṣẹ́ òmátà mi ó máa fàtìkọ̀, ó jẹ́ kí iṣẹ́ mi ó máa ó jẹ́ kí iṣẹ́ mi ó máa wọ́lẹ̀, ó jẹ́ kí iṣẹ́ mi ó máa báyìí wọlé fáyà bá ìtàndà báyìí àìfáyà máa bá jáde ìtọ́jà ó yá bá iná nínú jáde iṣẹ́ mi, ìwọ ẹ̀mí tó ní kò mátà, ìwọ ẹ̀mí tó ní kò mátà ìmọ̀ máa jáde No matter tó ń spirit. kọ ẹ̀kọ́, tó ń kọ ẹ̀kọ́ tó ń Knowledge fa is ìmọ̀ not matter. báyìí fáyà bá ìtàndà By jáde fire, by Jésù ó yá jáde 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 nínú jáde iṣẹ́ mi, jáde láyé mi nínú wà iṣẹ́ mi nílẹ̀, ẹ̀ka láyé bí iṣẹ́ mi mi sílẹ̀. ìwọ ẹ̀mí Ìdájọ́ bẹ́ẹ̀ Jésù, ó yá jáde àdúrà náà ní orúkọ Jésù. Jésù gbàdúrà láti òní lọ. From Láti today. Jẹ́ kí òun gbé ìmọ̀ jẹ́ kí ẹ̀kọ́ òun gbé Let the ìmọ̀ hunger máa of ṣe your ayé work àti iṣẹ́ upon mi your máa ṣe ayé life. àti jẹ́ kó bẹ̀ sí gbẹ̀mí, Let it jẹ́ kó bẹ̀ sí continue to gbẹ̀mí, get jẹ́ kó bẹ̀ sí gbẹ̀mí. Let it continue to get Ìmọ̀ us. òǹgbẹ́ òǹgbẹ́ ìmọ̀ òǹgbẹ́ ẹ̀kọ́ kó máa ṣe ayé àti iṣẹ́ mi lórí. Sáàmù kó tẹ̀síwájú. That Láti man ọdún every yẹn day my work, yóò máa gbẹ̀mí, my yóò bẹ̀ sí ministry, gbẹ̀mí, yóò máa gbẹ̀mí, yóò bẹ̀ sí gbẹ̀mí. Ìdánimọ̀dù òǹgbẹ́ ẹ̀kọ́ òǹgbẹ́ ìmọ̀ kó máa hẹ́pù iṣẹ́ iṣẹ́ mi. Kó máa mú kó tẹ̀síwájú. Kó máa mú kí àwọn ọmọ iṣẹ́ mi náà bẹ̀ sí gbẹ̀mí, bẹ̀ sí gbẹ̀mí. Ìdánimọ̀dù àdúrà lórúkọ Jésù gbàdúrà. Láì ní lójú ara àdúgbò ẹ̀mí. Open my spiritual eyes, Lord. Láì ọkàn mi lójú ọkàn mi là á lójú. Open my Láti rí spiritual àwọn nǹkan tí láti rí àwọn nǹkan tí tó mo máa ṣe iṣẹ́ àti ayé mi iṣẹ́ àti láǹfààní. ayé mi láǹfààní. Open my eyes, làmì lójú ọkàn, làmì lójú ara, láti rí àwọn nǹkan tí tó máa ṣe àǹfààní fún iṣẹ́ mi. Open my Open my spiritual eyes, eyes. láti máa ṣe àwọn nǹkan tí mo gbọ́dọ̀ ṣe, àwọn nǹkan tí mo gbọ́dọ̀ fàyè gbà. Nínú iṣẹ́ Jésù ọ̀ṣọ́ mi, Ọlọ́run àwọn ayé mi, gbọ́dọ̀ fàyè tó gbà. fún mi ní. Open my Láyé eyes, tó wà ní open my láti lè lóye, fún mi, làmì ló fi lójú máa ara, mú yẹ̀, làmì lójú làmì olúwa, lójú làmì olúwa, lójú ara ilé yìí. Àdúgbò ẹ̀mí ti ṣọkàn mi, ojú ara mi, ojú ara mi, ó dáná, ní orúkọ Jésù, olúwa ní gbàdúrà. Mo ní wá láti nọ́sẹ̀sì ayé àti iṣẹ́ mi. Jẹ́ kí nǹkan ti tún bẹ̀rẹ̀ sí ìwúdẹ́ nípa láti nọ́sẹ̀sì ayé àti iṣẹ́ rẹ̀ sẹ́mi. Jẹ́ kí nǹkan rere bẹ̀rẹ̀ sí ìwú jáde. Láti nọ́sẹ̀sì ayé àti iṣẹ́ rẹ̀ sẹ́mi. Jẹ́ kí ìgbésẹ̀ ti tún bẹ̀rẹ̀ báyìí. Láti nọ́sẹ̀sì ayé mi. Jẹ́ kí ìgbésẹ̀ rere kó bẹ̀rẹ̀
sí ní lábẹ́rẹ́ láti àkókò lọ ìdánimọ̀ ohun tuntun ó bẹ̀rẹ̀ sí wù láyé àti finally títí tí ọ̀rọ̀ ayé mi fi máa wọ̀. Ọlọ́run má jẹ́ sáré bí àwọn ènìyàn. Ọ̀rọ̀ ayé mi fi máa wọ̀. Má jẹ́ sá lọ́rọ̀. Má jẹ́ sá ohun tó fún mi ẹ̀mọ́ ló máa fi iṣẹ́ tó gbélé mi wọ́n. Má jẹ́ sá lọ́dọ̀ àwọn ènìyàn. Má jẹ́ sá àwọn ènìyàn. Kí ló máa yé láti wọ̀? Má jẹ́ sú ọkùnrin. Má jẹ́ sú obìnrin. Má jẹ́ sú àwọn èèyàn. Má jẹ́ sú àwọn ènìyàn. Ìdáná mọ́ mi lọ. Èmi ò gbọ́dọ̀ tán o. Nígbà tí mo bá ń tàn. Nígbà tí mo bá ń tàn. Mi ò gbọ́dọ̀ tán. Mi ò gbọ́dọ̀ tán. Mi ò gbọ́dọ̀ tán. Àwọn gbọ́dọ̀ sọ pé nígbà yí ẹ̀. Nígbà tó wà ní sọ̀rọ̀ òde. Gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ sí èmi. Má jẹ́ tán. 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 Lórí èmi àti iṣẹ́ mi wá. Ìgbà ògbódò lọ, ìgbà ògbódò lọ, ìgbà ògbódò lọ, ìgbà ògbódò kọjá lórí ayé mi àti iṣẹ́ mi àti ẹ̀sọ́ mi. Ìdánimọ̀ mi lò, ìwà àpọ̀lọ́ lórúkọ Jésù. Má jẹ́ kó lọ lára mi, má jẹ́ kó lọ lára mi o. Ohun tí mo ṣe tí mo fi wò ọ́ Olúwa. Má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo bẹ̀. Ogun ẹ̀mí ta ni fún Bálámù. Bálámù gbé ta fẹ́ràn kú. Ogun ẹ̀mí ta ni fún Júdásì o. Júdásì fètè ogun so. Ogun ẹ̀mí ta ni fún Géásì o. Géásì fètè tẹ́ mọ́ra. Ohun tí mo ṣe tí mo fi wò ọ́ Ọlọ́run mi. Má jẹ́ kó lọ lára mi o. Ẹ̀bẹ̀ mo bẹ̀. Olúwa ti fẹ́ email Ọlọ́run Tọ́lá ọmọ mi ní cameraman. Pastor Dr. Mrs. Margaret olúwarẹ̀lẹ̀kùn wà ní àjọ ṣe ní àmì ní wáyé tẹ̀lé wà mẹ́tì. Ẹ kú ojú náà fún series 13 BA Ọlọ́run Tọ́lá ní orúkọ tèmi tí ayé mọ̀ sí má sọkún mọ́. Jésù Ọlọ́run má sọkún mọ́, ààyè ló wà. My name is Agbola, God of Masokumo. You are alive forever.